esige wajere iye oyokwu ogwete yokwu sokpin di ari esige watope o gẹ́gẹ́ ní láti ọba ìyàdó ẹ̀wọ̀ntà ama oge iye ba ni ọba iye ba iye esige ayado èkó ọ̀rá rẹ̀ ẹ̀tẹ̀bìtẹ̀ ní àwọn òbẹ̀dẹ̀ èpè yìí fàdángbèrà ní àti ẹ̀fẹ́ stark. Kí ló pa náà ní ọba orógbóà gẹ́gẹ́ bí láti ọba ìyàdó gẹ́gẹ́ láyé pa. Kí ló pa náà ní ọba Buddha ní ìlúkà màá mi ò máa rí ọ̀ṣun náà tó kẹ́dùn náà gẹ́gẹ́ láti ọba ìyàdó gẹ́gẹ́ láyé pa. See the continuation of Obashi, who ruled in Benin Kingdom. Of 8, Oba Udagbedu, see the time he reigned. 9, Oba Ohen, see the time he reigned in the kingdom of Benin. 10, Oba Egbeka, see when he reigned in the kingdom of Benin. 11, Oba Orobiru, see when he reigned in the kingdom of Benin. 12, Oba Uwasiokun, such a beautiful name. See when he reigned in the kingdom of Benin. Look at this one. 13, Oba Ewaye no Gidigan. Oba Ewaye no Gidigan. You know the meaning of Gidigan? Oba Ewaye, the invincible. The invincible. I didn't say invisible. No, this is English. Invincible. You couldn't see him anywhere twice. He was the one that marched the kingdom of Edo forward through the whole of West Africa and down southeast of Africa and southwest of Africa until he got to Congo Brazzaville. That is why he pitched his sword of conquest into the soil of Congo Brazzaville. As a man of conquest. Oba Ewaye Gidigan. Oba Ato Okpe is Yati Benang Beni. Edokpa Maki. Those are one. Go read it. You will see his name there in his reign. Then we come to 14. Oba Ezoti. See when he reigned in the kingdom of Benin. Big story that we can tell another day. Oba Olua. He reigned after his father. Then Oba Ozolwa. He took Benin Kingdom far to Akure area. The great warrior he was. The great military power he was. Whoever says there is no conquest, the sword of Ozola, we catch up with him. Then we have Oba Esige. You know Oba Esige. His mother, the queen mother of Oba Esige, actually led a battle. He led a battle with the Cordon of Benin to go mine toward Edo North area, to coming out toward Jeba, Ida, and other places. So history is great by the queen mother, Oba Esige. Oba Orogboa, he reigned after his father. Then Oba Ehen Buddha, he reigned after his father. So have we seen now how the kings have continued to reign? We took it up, it has not ended yet. After the Ehen Buddha, we now continue with 20. Ọ̀gára ò ní pọ́gí ògé ọ̀yọ́ ọba ohun à nyọ́gídí ọba bíra ìgbèrà ọba ọ̀hẹ́nzáì wáyé ẹ̀rí nínú dédé ẹ̀ nyọ́gídí ọba bíra ìgbèrà ọba akẹ́nzáì nyọ́gídí ọba bíra ìgbèrà pẹ̀dú wáyé ọba akẹ́ngbọ̀ì nyọ́gídí ọba pẹ̀dú bíra ìgbèrà. Ọba Akẹ́ǹpayè ní orílẹ̀ ọba àbẹ̀dó bí láyé gbèrà
Bogi isenyangi ọba akengbedo n'ori ọba wedo vira igbera. Agayo mkpogi hanyangi ọba ori ogene ori ọba wedo vira igbera. Awe ogugwe yodo na weche ori ogene ori school wedo. Gayo hanyangi ọba ewakpe n'ori ọba. Lantu dage yon yo ba wedo ori sigbere era igbera ọba ozuere no yo ba egwa pegi igbera no so gbe ọba akenzua akodi owa o ọba akenzua no ka o na ngiwo o yon yo ba wedo era igbera ọgbọ́n ọba esonye yo ba era igbera wọ́n o so gbe ọpa yan gbọ́n ọba akengbuda lórí ọba boris erayi gbera ọba edo in the kingdom of Benin 20 ọba Ohua, that's when he reigned. Ọba Ohenzai, that's when he reigned after his father. Ọba Akenzai, when he reigned after his father. Ọba Akengboy, that is when he reigned after his father. Ọba Akengbaye, Akengbaye, that's when he reigned, when his father passed. Ọba Akengbedo, that's when he reigned after his father. Ọba Oyogene, you hear that name when you look closely in Benin City. There is a school named by Oyogene, okay? That's when he reigned after his father. Then Ọba Ewakbe, big history. We will sit down another day and talk about Ọba Ewakbe. See when he reigned in Benin. The Ọba Ozuere. See when he reigned in Benin Kingdom. Ọba Akenzua. Akenzua the first. This is the first. See when he reigned in the Kingdom of Benin. Ọba Eresonye. See when he reigned in the Kingdom of Benin. Ọba Akengbuda. That's when he reigned in the Kingdom of Benin. Now we're going to move forward to see the other batch of the kings that reigned in the Kingdom of Benin. Ọ̀sibálẹ̀ o, ìbá àkóyè gbẹ̀gán, lọ́yìn tó díẹ̀ kí wọ́n dà yí kí o, ọba ló sà, ọdún ìrẹ̀lẹ̀ yẹn gbẹ̀wọ́, ọba ló sà, gẹ́gẹ́ ní ẹ̀rọ yọba nyàdó bẹ́ẹ̀ láyé gbẹ̀rẹ̀ ha. Ọba ògbẹ̀bọ, mami àgbọ̀n ẹ̀, a máa ń yẹ èrè ibà ẹ̀, ọdún yọba nyàdó bẹ́ẹ̀ láyé gbẹ̀rẹ̀ ha. Ọmọ gẹ́gẹ́ pẹ̀wẹ̀ ń pò bẹ́ẹ̀ wá ní káyé òkè dó káyé. Ọba ọ̀sẹ̀lẹ̀dẹ̀ ọdún ọba yàndó bẹ́ẹ̀ láyé gbèrà. Ọba adọ̀lọ àwọn ìbá sọ̀rọ̀ ọ̀nà gàrẹ́gẹ́ ọba adọ̀lọ ọdún ọba yàndó bẹ́ẹ̀ láyé gbèrà. Ọba òfúnra rẹ̀ lọ́gbà ẹ̀sì ènìyàn ọgbà ẹ̀sì ọgbà ẹ̀wọ̀ rèé ó wọ̀ ìgbàgbọ́ rèé òkèké tó gbàgbọ́ rèé ènìyàn gbàgbọ́ rèé òyẹ mọ́ yọ̀ǹgá yaba rẹ̀ dó ẹ̀gẹ́ níbo náà mọ̀ kóre kí ẹ̀kẹ́ dó náà mú díà gbangbangbang ní àgbébò kan mú díà gbébò kan náà gbó kó yé bògbé. Dia kevin esa na tota atoko ani oba ogora me de boy do kukon na mu ale kalaba bege no ya di oba beto Oi so gbe obi ego oba eweka no do ye eweka die ova nu poki eweka do mpoki fa e na kin no do yo ba beto bẹ́ẹ̀ láyé gbèrà. Ọba Akenzua Agukpogiva. Maka gbèrà Akenzua ló ka òsì lórí ọba ìjàdó bẹ́ẹ̀ láyé gbèrà.
ọ̀pẹ̀rẹ̀ Yeva, ọba Ediawa, ọba Ediawa, yòówù ọba náà wíwèrè kéèké, akédòsí ìdá yíyé náà, yẹ̀gẹ̀ náà ọba yàdó, lóṣù tó gbé nẹ́kúyà, yẹ̀wọ̀ náà, akédòmí ẹwẹ́ ọba rímà, n'ọ̀rọ̀ náà, ọ̀dọ́rí ọba yàdó, ọba ẹwà nùpọ̀kẹ́fà, ọba ẹwà nùpọ̀kẹ́fà, yòówù wíwèrè ọba yàdó, ude nekpe ha n'okpere adị n'ose na yena ahike ya fefefe ụdana ya ọba iyeva oye kanyado ọba iyeva kanyado ọba ọgbanyagba ogiso no kanyado aga imwe iyeva ya ba ọgbanya ọgba inu ya ikiberio iyo ma je gba yenne iyo ma je gba yenne. Watch this. Now we come to the last batch of the kings that have reigned in Benin Kingdom. Oba Rosa, Oba the godly Oba. See when he reigned in the kingdom of Benin. The next one, Oba Ogbebo. See when he reigned in the kingdom of Benin. Next one, Oba Osenede. See when he reigned in the kingdom of Benin. Next one, Oba Adolo, the peacemaker. Oba Adolo, the peacemaker. See when he reigned in the kingdom of Benin. Then Oba Ovonraven. Ovonraven not Basi. Ovonraven not Basi means it was everywhere. His fame spread around the world. His fame was everywhere. It could be heard about everywhere. He was the king in Benin, Yoba in Benin, during the invasion of the British government, the punitive expedition of the British government of 1897. He was on throne. He was the one who stood to fight the invasion of the British government. He and his chiefs, and his warriors, his foot soldiers, until he was deported to Calabar. When he was deported to Calabar, he carried the fame, carried the authority, he carried the authenticity of Edo Kingdom to Calabar. Therefore, he established the kingdom of Edo into Calabar. That is why we say Oba Nyato, the king, the monarch of Benin, he rules everywhere, up to the white man's country. His son took after him, and that was Oba Eweka II. He reigned in Benin after the passing of his father. You will observe that this is the year that Nigeria was amalgamated. Before this time, there was no Nigeria. It was after the conquest of Benin Kingdom that Lord Lugard brought the Northern Protectorate and the Southern Protectorate together and added the Kingdom of Benin to it and called it Nigeria. Before this conquest, there was no Nigeria. Before 1897. That is why it was 1914, during the reign of Oba Eweka II, the son of Ovonraven, that Nigeria was established as as one nation. All right, after that we have Oba Kenzwa II. That's when he reigned in the kingdom of Benin. After Oba Kenzwa, we had Oba Ediawa. Oba Ediawa is the king that just reigned in Benin till his son stepped into the shoes of the throne when he passed away. Now we have Oba Ewa II. Oba Ewa II was enthroned in Benin in 2016. This is the 40th Oba. We thank God for Oba Ewa II. He was the one that corrected the history, because we used to say it was 39. No. When we wrote this book, when we started writing this book about 13 years ago, it was 39.
But when Oba Ewaye was enthroned in Benin, he corrected the history that he is the 40th Oba, not the 39th. And we are glad about that. We thank you, Oba, for correcting history. Now we have 40 reigning Obas in the Benin Kingdom. We have 40 Obas. And then we had 31. You remember we had 31 Ogisos. So 31 Ogisos plus 40 Obas. So how many do we have in total? That is 71 in total of the rulership of the monarchical rulership in the kingdom of Benin. So we thank God for our history. We thank God for those who pass this knowledge to us. This is something that all our children should learn. Should learn. We used to learn other histories of Europe, of America, and so forth. We should learn our history. Any child who is able to recite all of this will come for a prize. We on this website, we will give him a prize. Any child who is able to learn all the Obas of Benin, the Ogisos of Benin, and stand up to read them one by one. Ogiso Igodo, or to Ogiso Owodo. And then the Oba Oraminya, up to Oba Ewaye II. Let the child come for a prize. We will give the child a prize. I won't tell you what prize it is now. We thank God for our history. God bless you all in Jesus' name. Amen.